ṣé a lè rí screen mi? Bẹ́ẹ̀ ni sir. Okay. Ìkábọ̀ sí ẹ̀kọ́ wa títí èní January 10, 2025. You are welcome. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, àwọn yòókù ọmọ máa bá wa ní ẹnu ẹ̀. Torí nǹkan kan nípa wa ni pé kò bá jẹ́ pé bóyá èèyàn kan láti rí àti bẹ̀rẹ̀ ní time tá ti fún wa náà nìyẹn. So ọmọ máa bá wa lẹ́nu ẹ̀. Àwọn tí ó bá dẹ̀ join wa as usual a máa ní access sí recorded video. So à ń ṣe revision lórí àwọn candlestick àti nǹkan tí a ti kọ́. Last class a ṣe revision candlestick wo la ṣe revision lé lórí, ẹ rán mi létí. Ṣé wà nínú class ní last class ṣá? Bẹ́ẹ̀ ni sir, mo wà nínú class. Candlestick wo la ṣe revision lé lórí? Àwọn engulfing bullish and bearish engulfing candlestick. Yeah, bullish engulfing and bearish engulfing candlestick. A ṣe revision lórí marabuzo náà. Bẹ́ẹ̀ ni sir. So a ṣe revision lórí marabuzo. Ṣé ó ti yé wa báyẹn sìn? Ṣé méjì yẹn ṣé ó ti yé wa? Ó ti yé mi sir, ó ti yé mi. So ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Candlestick tá tún yẹ̀ wò lẹ́yìn bullish engulfing àti marabuzo, a wo pin bar àti shooting star. Pin bar àti shooting star. Pin bar yẹn ni fún bullish, fún tí market tó bá fẹ́ buy, òun ni fún pin bar. So a sọ fún wa pé pin bar ó máa ní wicks tó gùn nísàlẹ̀. Pin bar máa ní wicks tó gùn nísàlẹ̀. So báyìí eléyìí ni pin bar. Pin bar náà dẹ̀ máa tún ní wicks lókè. A ò gbọ́dọ̀ gbàgbé ó ní wicks lókè. Ó ní wicks lókè. A dẹ̀ sọ fún wa pé nǹkan tó wà behind the pin bar yìí, òun ni pé ìgbà tí candlestick yìí tó open, àwọn tí wọ́n ń tà wọ́n kọ́kọ́ tí ọjà wá sísàlẹ̀. Ẹ má gbàgbé pé bullish color ni mo fi represent ẹ̀ yìí. Ó túmọ̀ sí pé ìsàlẹ̀ ló ti open. Ibi báyìí ló ti close. Eléyìí jẹ́ kíni bí báyìí jẹ́ kí n tó kọ́, kí ló jẹ́ kí n lè mọ̀ pé ń bá wa fọkàn bá lọ báyẹn. Wicks sir. No. Wicks high. High. Kò ṣe wicks ni mo ń béèrè lọ́wọ́ báyìí pé tí mo yẹn ń lé bẹ́ẹ̀ yẹn, mo ń béèrè nǹkan tí à ń pè bí báyìí ni high. So ibi òkè wicks yẹn là ń pè ní high. Ìsàlẹ̀ yìí là ń pè ní kíni báyẹn? Low. Yeah, low. So jẹ́ ká mọ̀ pé ìgbà tí candlestick yìí open, ó kọ́ rí push wá sísàlẹ̀ yìí and then a push back upward dé òkè high yìí, ó dẹ̀ padà wá, ó wá close nísàlẹ̀ ń bí. So nǹkan tí pin bar tó wà behind ẹ̀ nìyẹn. Ó dẹ̀ sọ fún wa wípé àwọn buyers wọ́n wà nínú market tí àwa náà lè ṣe kíni, ta lè darapọ̀ mọ́ wọn, táwa náà lè trade buy. Ta lè trade buy láti darapọ̀ mọ́ wọn nínú market. Òun ni pin bar. Mo dẹ̀ sọ fún wa pé pin bar náà ìgbà míì ó lè close ní bearish color bí àwọn àpẹẹrẹ tí a rí ta ṣe fún wa. Ó lè close ní bearish color. So a lè ní kó close ní bearish color. Tó bá close ní bearish color yìí, ó túmọ̀ sí pé òkè ń bì ní candlestick yìí ti open. Òun close nísàlẹ̀. High àti low same thing ni. High òkè, low same thing. Ṣé yẹn wá túmọ̀ sí wípé candlestick yìí sọ fún wa pé ká sell? No. Torí pé ó close ní candlestick, ó kàn jẹ́ ká mọ̀ wípé at the end of the day o, àwọn sellers
òun ni wọ́n ní body wọn òun ló fà á. Ṣùgbọ́n candlestick yìí jẹ́ ká mọ̀ pé pẹ̀lú bó ṣe present ara ẹ̀ kò sí nǹkan tó kàn mí pẹ̀lú color tó jẹ́, bó ṣe present ara ẹ̀ pin bar ni. Ó dàbí ìgbà tí a bá rí ọ̀gà chameleon, a rí ó jẹ́ green, a dẹ̀ ń pé chameleon máa ń change color, ó wá ti change color sí purple. Ṣùgbọ́n torí pé a dá chameleon mọ̀, a kàn mọ̀ pé a color ẹ̀ different sí yìí tá a ti rí tẹ́lẹ̀ ni. Ó means pé color ẹ̀ ti change, ṣùgbọ́n chameleon náà ṣì ni. So eléyìí náà torí pé ó jẹ́ bullish color, àwa ti wá rí ní bearish, kò sọ pé ó ti sọ fún wa pé sell, no. Ó change color ni, it is still telling us the idea wípé buy. So when we see this, we can take a buy trade. A lè take a buy trade because a mọ̀ pé nǹkan tó wà behind there ni wípé buy trade ló wà behind. Ìdàkejì ẹ̀ ni shooting star. Shooting star, this is for sell. Shooting star for sell. Eléyìí báyìí sọ fún wa pé market yìí àwọn tó wà dominant àwọn sellers, ìgbà tó open níbí àwọn buyers wọ́n ti lọ sókè, but sellers wọ́n ṣe kí ni, wọ́n ti padà wá sísàlẹ̀. Wọ́n ti market padà wá sísàlẹ̀, wọ́n ti padà wá up to this extent débi tí low yìí wà. Ṣùgbọ́n àwọn buyers wọ́n push ẹ̀ padà, òun la fi close níbí. This is the close and here is the open. This is the high and this is the low. So candlestick yìí bóyá print jáde, ó sọ fún wa, ó jẹ́ ká mọ̀ wípé àwọn sellers wọ́n wà nínú market because of that long upper wicks. Long upper wicks, ó jẹ́ ká mọ̀ pé àwọn sellers. Because of the long lower wicks, ó jẹ́ ká mọ̀ pé àwọn buyers. Long lower wicks, àwọn buyers. Long upper wicks, àwọn sellers. So a lè ní shooting star kí òun náà kó wà ní bullish color, kóun náà kó wà ní bullish color. So eléyìí náà kò sọ fún wa wípé buy ni, a lè buy rárá. Interpretation kan tí candlestick yẹn print jáde fún wa ní shooting star, ó jẹ́ ká mọ̀ pé àwọn sellers wọ́n wà nínú market. Àwọn sellers wọ́n wà nínú market because of the long upper wicks, or you say long upper shadow. This is shooting star indicating a sell, pointing a sell. This is pin bar pointing a buy. Pin bar pointing a buy. Ṣó yé wa báyẹn? Candlestick tá dẹ̀ tún gbé yẹ̀wò Bẹ́ẹ̀ni sir. tí ó jọ shooting star àti pin bar. Òun ni kí ni candlestick wo ló jọ shooting star àti pin bar? Kí lórúkọ candlestick yẹn? Ẹ sọ fún mi. Ẹ mọ̀ pa ti ṣe kíní tẹ́lẹ̀. Candlestick wo ló jẹ́ pé iṣẹ́ kan náà ni òun àti pin bar jọ ń ṣe? A ti gbàgbé. Hammer. Hammer. Inverted hammer sir. Yes, hammer and inverted hammer. Ó dà pé a lọ ṣí ìwé wa ni àbí? Torí ó pẹ́ ká tó. Rárá o. Mi ò gbàgbọ́, a ṣí ìwé wa ni torí ó pẹ́ ká tó dáhùn. Hammer àti inverted hammer. Hello. So a sọ fún wa pé iṣẹ́ kan náà
ni wọ́n jọ ń ṣe hammer. Hammer pẹ̀lú inverted hammer. So hammer lélẹ̀. A sọ fún wa pé hammer ò kì máa ní wicks lókè. Tó bá dẹ̀ máa ní wicks lókè, wicks òkè ẹ̀ ó máa rí kékeré tíntínní. Òun ni wicks òkè ẹ̀ máa rí. Eléyìí ni hammer. Ó yàtọ̀ sí pin bar. Pin bar ní wicks lókè. Hammer wicks pin bar a máa lè rí dáadáa, ó wà obvious. It is obvious. But wicks hammer kò kí ń wà obvious tàbí kó má ní wicks rárá. Ìdàkejì ẹ̀ tó ń ṣiṣẹ́ irúṣẹ́ shooting star òun ni inverted hammer. Inverted hammer. So hammer kò sí wicks nísàlẹ̀. Tó bá máa ní wicks ẹ máa rí kékeré, kò ní wà obvious. Ṣóyé wa? Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir. Ẹ jẹ́ ká wá wo ọ̀pọ̀lọpọ̀ examples lójú charts. Ká wo ọ̀pọ̀lọpọ̀ examples lójú charts. Okay, ẹ ká lo 1 hour chart yìí náà. This is GBPJPY. And also àwọn candlestick yìí bá ṣe sọ fún wa, wọ́n lè má wà ní picture perfect. Tó jẹ́ pé àwa la máa ṣe tún lo ọgbọ́n orí wa wípé nǹkan tí candlestick yìí jẹ́ lélẹ̀. Nǹkan tó jẹ́ lélẹ̀. Tá bá wo candlestick yìí nsìn, a máa rí pé body yìí ó tóbi gan. Kí la máa pè candlestick tí mo sákù yìí? Kí lorúkọ tá máa pè candlestick yìí? Hammer sir. Hammer, okay. Any other person? Kí lorúkọ tá máa pè? Hammer náà. Hammer. Ẹ sọ pé hammer náà ni. Sure. Hammer is hammer náà ni. Sorry, 100%. Hammer náà ni. Body yẹn kún dàgbà kàn fẹ́ gùn ni. Gùn díẹ̀ yẹ. So a lè má ní picture perfect. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe rí, a máa lè interpret ẹ pé hammer lè jàn. Body ẹ̀ kàn dàbí pé kàn fẹ́ gùn díẹ̀ ni. Ṣóyé wa báyẹn? So hammer lè. Candlestick wo lélẹ̀? Marabuzo candle. Irú marabuzo wa ni. Bullish marabuzo. Nǹkan tí mo fẹ́ ká là náà nìyẹn, bullish marabuzo. So ó dà pé a ti ń dá àwọn candlestick wa, a ti ń dá mọ̀ díẹ̀ báyẹn. Eléyìí báyìí kọ́ candlestick wo la máa pè lé? Engulfing, bullish engulfing. Ẹ jẹ́ ká máa fi sí bullish engulfing. Ká máa là bullish engulfing. Irú àwọn pin bar yẹn, tá bá lè sọ pé pin bar, ó means pé ìyìn fún buy ni. Tá bá sọ pé shooting star, ó means pé fún ti sell nìyẹn. Ṣóyé wa báyẹn? So ẹ jẹ́ ká wo, okay. Candlestick wo lélẹ̀? What's pin bar? Pin bar. Any other person? Pin bar. Yeah, this is pin bar. Pin bar. I think that candles were mobile.
candlestick kò lélẹ̀ náà.